bá sọ pé kò ṣe bí ẹni sú mi rí irọ́ ni mo pa. Bí n bá sọ pé kò rẹ̀ mí rí irọ́ mo mọ̀ pa. Ọ̀pọ̀ ìgbà ẹsẹ̀ a máa ro mí. Eré ìje ò rọ̀yàn lọ́rùn láti sá. Àmọ́ nítorí wípé ẹ̀kọ́ kan wà tí mo ti kọ́ wípé a kì í kí aláṣẹ ti kú iṣẹ́. Mo sì mọ̀ wípé gbogbo àwọn tó dé òkè lénìí ibì kan làwọn náà ti bẹ̀rẹ̀. Bá a bá rìn lọ́wọ́ a kì í sọ pé ọ̀nà jìn o torí bó ṣe jìn sí àmọ́ bó ṣe yá sí àmọ́ nígbà bá débi tá à ń lọ láwa máa pàtàn pé ibi tí mo ti ń bọ̀ jìn o kí n tó débi tí mo dé yìí. Ẹ wò ó ojú ẹni máa là ó mọ̀ rí ohun ojú mi ti rí. Ó tó kí n sọ wípé mo bọ́ apá mo bọ́ ẹsẹ̀ mi. Àmọ́ bí n bá pápá bí n bá bọ́ ẹsẹ̀ mi ẹ dúró ná ta ni ó kì mí ta ni ó gẹ̀ mí ta ni ó yìn mí. Wọ́n sì máa sọ pé ẹni tí kò kú ẹ̀ báyé láyé máa sọ pé òun ló mọ̀ ọ́n lọ. Dandan ni kémi náà lọ́kọ̀ọ́kọ́ mi kó sì yé torí pé tẹ́sí ń bá dání a máa tún gùn ni o. Ẹ̀dẹ̀kẹ́dà tó bá sì ń bẹ̀rù àti kùnà ẹ sọ fún ẹni bẹ́ẹ̀ kò ní gbìyànjú nǹkan kan wo gbogbo nǹkan láyé ìgbìyànjú ni o. Mo wá ń bẹ Elédùmarè gbogbo ìgbìyànjú mi kó mọ̀ jẹ́ ó já sásán. Ó ti pẹ́ tí mo ti ń rìnrìn yìí ó yá ni ó jìn ni mọ́ àmọ́ lóun mọ̀ jù pé mọ́ fọ̀rọ̀ mi ṣe ohun táyé á mọ̀ rí tí wọ́n á sọ wípé alágbẹ̀dẹ ọmọbìnrin yìí tó ń lurin lójú kan ṣé pámì lórí. Elédùmarè kò sí ní tó ṣòro fún ẹ láti ṣe. Ó lè fọ̀rọ̀ mi pa ẹlẹ́gàn lẹ́nu mọ́ kò sí ní tó ṣòro fún ẹ láti ṣe. Ìwọ ló ṣe tàwọn ìṣáájú nínú àwọn tó máa ṣe tiwọn lákòókò yìí táyé á rí wọn tí wọ́n sọ pé Ọlọ́run ṣe lóore Ọlọ́run kà mí mọ́ wọn. Táyé á rí wọn tí wọ́n sọ pé àbó ti lọ dọ́gbọ́n sí ni Ọlọ́run kà mí mọ́ wọn. Bó o ṣe fi ọ̀rọ̀ omi òkun àtomi ọ̀sàrò máa ráyé lójú tó o sì fọ̀rọ̀ mo ní gèlègélé tó fi rómi ènìyàn lójú fọ̀rọ̀ mi rú àwọn èèyàn lójú. Gbogbo àwọn tó ń dúró débi tí mo fẹ́ bá dé jẹ́ kí wọ́n rí ibi tí mo bá dé kó sì yà wọ́n lẹ́nu. Àmín.